Sunna TV Yoruba, ìmọ́lẹ̀ ẹ̀sìn Islam ni. Wọ́n á fẹ́ fi àsìkò yìí báyìí fi polongo tẹlifíṣàn wa Sunna TV Yoruba tó jẹ́ pé látara tẹlifíṣàn yẹn sẹ́ láàmú kọ́ ìṣe ohun tó yẹ ká máa ṣe bá a ṣe ń kírun ìwà tó yẹ kí ọmọlúwàbí kó hù gbogbo à travers tẹlifíṣàn yìí báyìí láti mọ àwọn nǹkan wà tá a mọ̀ nǹkan wà tá a tún ṣe bí pa àmọ̀ àbí àmọ́ à travers tẹlifíṣàn yìí báyìí sẹ́ láti tún ìṣe wa ṣe nínú ẹ̀sìn nínú gbígbé pẹ̀lú àwọn ẹ̀dá inú ẹ̀sìn yẹn náà la tún máa kọ́ bá ti ṣe gbé pẹ̀lú ara wa Ọlọ́run sì foníkálukú wa ṣe masalam. Sunna TV Yorùbá ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.